eégún aláré tọba ló ń ṣe èkúrú àtàkàrà ní tòsálẹ̀. ilá tiri ọkẹ bàbá tiri wọn lóko lójú. ọmọ ni ó bá gbàjẹun títiri ní tiri. ṣé bẹ́ẹ̀ bá wá mẹ́rin ṣe ẹ̀gbọ́n erin ni. ọmọ aláṣẹ lórúkọ tèmi jẹ́. mo kọrin fọmọge ọmọge yọwọ́ ọjọ́. mo lùlù fágbà àgbà ń ta gẹ́gẹ́ ọyẹ ẹja ròdì ẹja lọ kí baba onínúure. ẹja jọ kẹsí kẹsí ẹja di gàárì. ọmọ aláṣẹ ń gbọ́ ilé ta wá là ń lọ ọdẹ ta là ń rè. ó nílé bàbá wa Fámúyìwá Ọláolúwa Gbénró. olówó orí màmá wa Ọláyínká Ọlábísí náà ni mò ń kó bẹ́rẹ́ fún. ó kú ọdún bàbá Precious bàbá Rachel. ó kú ọdún bàbá Goodness bàbá Mercy. olóòtí sọdún èyí lọ́láolúwa kó o ṣe èyí tó kọ̀. ó kú ọdún ọmọ Kéńtà ọmọ wọn lábẹ́ Olúmọ ọmọ Ẹ̀gbámọ lùsàbímọ gbòǹgbò àkàlà. Ọláolúwa mọ̀ gbọ́ ṣèbíyàwó ẹ ló pè mí. ọlọ́mọ aláṣẹ wá bá nǹkan kan mi olówó orí mi tó ń tọ́jú mi tó ń tọ́jú ọmọ tó tún bá mi gbọ́ bùkátà. ọba wa rí bẹ́ẹ̀ Ọláolúwa Gbénró wọn kì í bí ológun ẹrú wọn kì í bí ọlọ́gbọ́n àwọ̀fà. ọmọ aláṣẹ ó kì í tètè tẹjọ́. mo ní Kéńtà òjìnà níbi káwá wọ mọ́tò débẹ̀. ó kú ọdún ọmọ Kéńtà ọmọ ìwà ìgànnà tí kì í jowó òlú àfowó oko. ẹgbẹ́ ilé ọmọ ẹwà bí Kéńtà ọ̀bá ńlá bí kẹrán ọ̀bá lówó lọ́wọ́ ọ̀rọ̀ ẹkù ẹwà tó wọ́n jẹ. ẹni bá lérí ẹwà kọ́ má ṣe gba Kéńtà kọjá ń lè bàbá yín lówó gbé ń so. níbi ẹwà gbé ń sọ yìí. ó kú ọdún ọmọ agbórí okóye. ó kú ọdún ọmọ òṣègbọ́nà jù. ó kú ọdún ọmọ agbẹ́rẹ́kẹ́tẹ́ fọ́ba. ó kú ọdún ọmọ ìgànnà mẹ́wàá tí kì í jowó ìlú àfowó oko. ó kú ọdún ọmọ àgbòjì ọmọ ọlọ́jọ̀ wọn ọmọ okóye. ó kú ọdún ọmọ òkóye kóye ní àgbóṣòkun. èmi wọ́rọ́ mọ́ èrè làgbà tí ibùdó kò ó sowó. lọ́jọ́ rè làgbà ń tibi ìrókò bọ̀ kí ló mú sowó. lọ́jọ́ rè làgbà ń tẹ̀ gbábọ̀ aṣọ kí ló mú bora. ìgbélẹ̀ ẹgbẹ́ ló rọmọ okóye. ó kú ọdún bàbá tó rẹwà ẹni tó ń wẹ̀ lódò tí gbogbo obìnrin yọwọ́ ọṣẹ wọn ní tèmi ní ọgbà tèmi ní ogún. tèmọ́wọ́ Ọláyínká Ọlábísí náà ló bọ́ sí. ọmọbìnrin eléjì àárín ẹwà rẹ̀ pọ̀. tí bàbá wa Ọláolúwa ló ràjò ló mú nǹkan òdòdó bọ̀ wálé. Ọláolúwa ò yà wá níyà yìí kẹ́ẹ̀gbó ọmọ owó tí igbó ń lé arọ́. kẹ́ẹ̀jọ́ dàgbà kẹ́ẹ̀dògbò kẹ́ẹ̀ má ṣe báwọn gbébùgbé ìyọnu. báwa iwájú lójúkún gbé iwájú lẹ́ẹ̀mọ́ lọ. Ọláolúwa ẹ̀ ní mọ̀ọ́sì láéláé. ó ti wá wù kẹ́ẹ̀pẹ́ láyé tó ẹ̀ ní mọ̀ sàré ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ ló gbà. yàrí aya ti yàrí àyà ti àìná ní sàyà náà kọ́mọ aráyọ́wọ́ àyà ṣe tẹ̀yìn. bàbá wa Ọláolúwa ẹ̀ ní tètè kú kẹ́yìn kó lè máa ròyìn sẹ́rẹ̀ẹ́rẹ́ Olúwa. ọlọ́mọ aráyé ò ní deyín mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan. ọ̀rọ̀dún ni láṣọ lógúnlógún ọ̀rọ̀dún ni pèrèkú so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọdún lewí abíyáyá sàdọ́ta kẹ́ẹ̀lẹ́kún lówó lọ́mọ níre. omi ìtẹ́lára ẹja owó òní wọ́n ẹ. ọ̀dà tó kì í dá àwọn owó òní wọ́n ẹ. torí a kì í gorí igi ká tó kálá kì í gorí kẹ̀kẹ́ tó kákàn. ó kú ọdún ọmọ Ẹ̀gbá ọmọ Abẹ́òkúta. ó kú ọdún ọmọ Lísàbí ọmọ agbòǹgbò àkàlà. ó mẹ́rin jogún ọlá ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn yé. ọmọ àrídìí ògo lójú ogun lákéjọ bí ọmọ ayé tí mo ní kíkan ìsàlẹ̀ oró wá sí máa dùn yùngbàyùngbà. lọ́lá Ọlọ́run ẹ̀ ní fọdún èyí ṣàṣe mọ́. àbá rẹ̀ wà yìí lọ́lá Olódùmarè ẹ̀ ò ní kánjú kú. ẹ̀yin ọmọ bí abẹ níbẹ̀ sùúrà àwọn àtẹlẹsẹ̀ wá sí máa bẹ̀ náà. bàbá wa Fámúyìwá Ọláolúwa Gbénró wá wá ń gbóhùn mi. olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Fámúyìwá Ọláyínká ló ní kí n pè yí kérélédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. bàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ jọ sàmì ẹ̀.